ni lojo ibi e eku aseye emi aso po e gbogbo araye wa ba wajo bola wale is 50 boda mi city light ile boda mi city tomo tomo boda mi city bitara oluwa ose fun mi o se bopo ojo lo ti ro ti le ti fi mu opo iji loja kadupe lowo ori eni apere kadupe lowo ori eni apere se bi wo tan wa pa ro se bi bi ka fi dala ni ori eye ni opeye se bi iwe mimo ti je ko ye wa wipe o dara kan ba ka yo ojo wa ku le ma fokan wa se pogbon ile o bola wa ni oluwa seun jesu keyede gbogbo wa be fo pe fo oluwa nitori ti o seun nitori ta lu re duro lai lai ninu aye re you have been a generous man to us a true believer of Christ and a sophisticated gentleman we all are celebrating you as you climb the fifth ladder of life. It is our prayer that you shall never fall. Bola wale oluwa seun jesu keyede gbera nle ko dide eni lojo bi re kadupe lowo eloduwa oba kona ti ka leyin lohun ti o je oriku aya ti o je oriku omo bola wale obere ikaseni keni terin to yaya lomo jesu keyede fin ba won lo lawujo nle kun oko labisi ajo lowa ye o ni tajo gbe sajo baba mu fifo oluwa igbo tun re o ara yo wa nipa kadara re da ebi ara ore won rose pe mi won le ni lojo bi re won ni ba won ki ologun logun won ni bawon ki ologbon logbon won ni re lu awon baba re baba mo je toluwa ile lo ba wa ni owode ekule lo ba wa ni owoyewo yara lo ba wa ni owo kokan le mo ni o wa gbon win ni win ni oro lenu mi ile ijesha osere onile ubi omo eleni ateka iran awon baba re lo me eleni ewele bola wale se bi won lomo olobi kan wowo tiri won iwo lomo olobi kan wowo tiri won obi to je teni agbo sapo eni eyi ti o se teni awo sinu igbo eran ko gbo aro mu je iran awon baba re lo ma ra podo di si ijesha ti orige isanu se bi le lomo ti muna roko owa ajaka ni obirin gbendu gbendu baba mo fi yin oluwa ijesha mo bokore mi se bi ijesha dudu legbon pupa laburo omo jesu keyede ijesha osere ni omo olobi iseje osere ni omo olobi isefa osere ni omo olobi isegilogun ile omo atenigbon la omo atenigbore iran awon baba re lo mo okuta pa egba kun okuta meje egba meji okuta meta egba meta okuta merin egba merin se bi yin to ba sha mewa pe on lo serun o wa pe bola wale omo jesu keyede ola ni ro mi leni ewele iwọn awọn baba re o fẹran ọkà bi iyan wọn àtàbúrò rẹ ló rán mi ṣe olúbùnmi sọ wípé iwájú ló pàdé ti rẹsì iwájú iwájú ló máa lọ ọlàwùnmi sọ wípé ẹni bá mọyì wúrà là ń kà fún àbúrò wa amọyì rẹ lọpọlọpọ lọlẹ elédùà tẹtẹ kì í tẹ láwùjọ òní tẹ láwùjọ ayọdúnlé sọ wípé ẹgbọn mi ayọ ti fi lẹyìn ṣe bùgbé lẹmí o lọlẹ elédùà ẹ ò ní mọ koro yẹmi wípé yíyẹmí yẹyẹlé yóò yẹyin kalẹ ọlábísí aya rẹ sọ wípé ọkọ mi olówó orí mi òkè agbálógun yìí o lọlẹ elédùà ikú ò ní já ọgbà mọ wa lọwọ abamu fitoni wa àádọta ọdún lè ní gbọngbọn ìlòkè òkè gbọngbọn ọkọ ọlábísí ṣe fúnilé ó ṣe fàlejò ó ṣe fẹ bí ó ṣe fara lọlá aláwùwà bí edumare ò ní yọwọ lọrọ tiẹ náà tí wàá ṣọdún yìí ò wáyé o orógbó ló ní ògbó òbí ló ní òbí kú dànù gbogbo wa wípé kò gbó kò tán kò fọwọ́ pawó kò fèrègì jóbi màrá yóò wá nífẹ̀ẹ́ gba fún ọ lóúnjẹ o ò ní tìka àbámọ̀ bẹnu àtẹ̀gbọ́n àtàbúrò gbogbo wa sọ wípé orí agbo ní jàkágbò orí àlùkò ní jàkálùkò ìṣẹ̀dá rẹ̀ ò yí padà lẹ́yìn rẹ̀ o òkè òkè là ń wo ọjọ́ òkè òkè là ń wo òrùn òkè òkè là ń máa rí o ẹ̀kọ́ ọkọ̀ lábísí lílọ bíbọ̀ rẹ̀ wà ní bárayé ní o torẹ́ ni ó bá ní o má bọ̀ lò ní débá ire lò ní oríire àfire àṣẹ ṣàmọ́dún. Ẹ̀mí rẹ̀ ń tán ó sì.